ṣiṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ìbí wa kágbéga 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 fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ wọn ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọdùà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá Nation no going back.